O ma duro nkan tan ti fi dan ewo wa pe laye oju re oni ri bi o mu kan o bi Jesu ba ile lo ri agbelebo bi Jesu ba ile je gba lowo awon to wa gbala to ba je gba lowo awon to gbala o tun je ore ore awon to na gan won mo pe tori ita won lo se wa wa logo ogun gangan ni boyfriend ogo won jo rin hand to hand ni ma se po boye fowo kora won re afi bi en to lo ta to ba n gbo for better for us ogun atogo lo je be sugbon iwon awon eyan ti won ni ogo ti won na ti won de ma ri ogo won lo ton ba ti ri pe ogun ja ologo won ki ba won da si e ma sakesi won ton ba de ti sakesi moyen lokan tori ogo re ni bi asa orin omo mi kan nitori ogo ni ohun toju ologo ba ri o nitori ogo ni ani nitori ogo ni ohun toju ologo ba ri o nitori ogo ni oni adabi olorun o si lori temo awa jo bi pe ma je mu o si woni gbagbo mo ah Bale so da bi wi pe ko si re si mo ogo lo fede yen iyanu ti fe aha o iyanu ti fe sele e ran wa nbo wa sugbon oju re igbepo ko ni je ko tete ri igbepo ko ni je o tete ri to ba de ko ninu nkan to ba ni oluwa mo dupe ipe mo bo logun yin ah ayeraye o se to se ko lori oke to se soka e latori oke wa kan tun pa another bomba ni bo gas boss ah ah what I do wa kan pe what I do again to ba tun wa ni pe oluwa gba mi to ba tun ri pe iyen tun ra na father lord I thank you because you have helped me on this one wa kan tun gas ah ah on la won kan se so pe agba kula dura sugbon labe akoso bo ti le wu kori ani o n loko re lowo bayi laarin won bayi lo ti ma yan laarin won lo ti ma yan won o ni ri omu bale loruko Jesu Christ igba to momo
Israeli kuro loko eru okuku mo pe won okan okun pupa igba ti Daniel irufin oba lojo si okuku mo pe iho kini un ni won so si ama eberu mata ko won o fori bale iwo to pa eyin kini o mo iwo na lo sikerin ninu ina ileru a eru ra ma to ba o olorun oko eru ra gba mi o ise owo re gba mi leru o fẹ gbọ orin yẹn tan lọ ra igbọwọ ẹda cd igbọwọ ẹda to bara cd lọ download e igbọwọ ẹda ni title orin ti tope alabi se gbe jade emi na mo won mo tope alabi yen o se release album yen ni igbọwọ ẹda ni title e lọ download e stream e live stream download and then o tun wa le load down o tun stream live anyhow Isha ore sọ pé ọlọ́run iṣẹ́ rẹ̀ ń bà mí lẹ́rù ni ó máa ṣẹlẹ̀ sí ẹyin gbogbo ìgbà tí àwọn èèyàn máa ní ẹ sá fún màyàn o àmọ́ tó lò ó kò ṣe é mú kò ṣe é kàn lóògùn ó ti wá sú wa báyìí o tí ó jẹ́ kí ọ̀tá rẹ lọ gbé jẹ́ yóò ṣẹlẹ̀ sí ọ ó ti ṣẹlẹ̀ sí ọ bẹ́ẹ̀ ni ó ní if when I see the blood I will pass over. A ti fi àmì kan kàn ọ́ lónìí àmì ẹ̀jẹ̀ Jésù ni ibikíbi tí wọ́n bá ti fẹ́ ṣe ọ́ níbi tí wọ́n bá ti rí àmì yẹn wọ́n mú fún ni ẹ bá dúró gbé bẹ́ẹ̀ ni àmì náà wà lára rẹ bẹ́ẹ̀ lórúkọ Jésù Kristi Olúwawa hallelujah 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 iṣẹ́ ọwọ́ rẹ̀ bá mi lẹ́rù hallelujah amen. Are you ready to dance? Are you ready to dance? Sejo. En ti aba mo jojo lo ke kini ka se fun. Koni je kanu. Koni je ka.
àwọn ọ̀run gbọ́. Mo rí pé ó ga. Jésù, mo rí pé ó ga nínú ayé mi. Oh,
Oh,
mi nigba ki gba laye kaye magbe aga o egbe ga egbe ga o egba mi gbe ga o egbe ga egbe ga o egba mi gbe ga o baba so yi gbe aye mi pada egba mi gbe ga ohun lo sekun mi de egba mi gbe ga o o pa wa lowo ota wa ile ga ni olorun wa ore to se laye wa agba ipapa ate ata o egbe ga egbe ga o egba mi gbe ga o egbe ga egbe ga o egba mi gbe ga o baba to yi gbe aye mi pada egba mi gbe ga ohun lo sekun mi de egba mi gbe ga o
ni pele ni pele eru lo fi ko aye okun fun ajara eda oyan bo awo iwo lo da wa lara odota o korin haleluya si wa ta won torun bo o haleluya haleluya iwo ma ko haleluya si wa olorun orin haleluya iwo ba torun bo imo mi mo ni won pe awon te da orun angeli lowo wo won fo jojo ori bale agbagba nke mimo solu dande aye gbogbo hallelujah so ni da ogo aditu gbagbara wa to na ye ga lati nu orun wa ki korin won o da keri si olorun awon omo ogun hallelujah hallelujah ki o ma ko hallelujah si wo olorun ṣẹ́gun ayé kò sí ìdàrúdàpọ̀ ohun gbogbo ń lọ létò létò ebi ò pa wọ́n rí bẹ́ẹ̀ lára ò ní wọ́n rí kìkìdá ayo ẹ̀kúnrẹ́rẹ́ àlàáfíà ní ìtẹ́ òpó ṣẹ̀rí àwa tá a bá lè ké hallelujah nínú ayé bí àwa la fi orin ìṣẹ́gun ṣe wá lóko a ó jẹ́rí ọ̀tá wọ́n tẹni ìtẹ̀mọ́lẹ̀ pátá orin hallelujah la ó tún fi bá jésù jọba àwa tágbàlá. Ọmọ ọmọ Israel lọjọ yẹn o tipa ti kúkú ni wọn fi délẹ̀ ilé rí òbèdì Edomu ó gba kámú ọpẹ́lọpẹ́ àpótí ẹ̀rí Joseph ìbámatayọ bí wọn ò bá ta lẹ́rù lọ́jọ́ yẹn Ọlọ́run láì fi tèmi ṣe jọ̀wọ́ mú mi débi òjò. Tipati ku tipati ku mawola mawola oluwa mawola mawola tipati ku oluwa mu mi lo sere boya mo fe boya mo fo oluwa mu mi debe boya mo fa o boya mo fe boya mo fo oluwa mu mi debe tipati ku ku tipati bó ṣe máa kọ́ ni mo ṣe fẹ́ kọ́ ẹ. Ìdè mi já o hallelujah mo wọ ọnú ògo. Ìdè mi já hallelujah mo wọ ọnú ògo. Obi
Any more dada, sapo mo fe help ene. Mo fe help e. En to ba fada ni ti o ba down, jowo eleko lo melo mi jare. Sapo mo fe help ene. Ore je kalo, kalo se rere. Je kalo, kalo se rere. Ore o je kalo. Kalo se rere ah ore je kalo kalo se rere ore je kalo ka wono ko wa lo ore je kalo je kalo se rere ore je kalo ka wono ko wa lo ore je kalo je kalo se rere iyan lolohun ma ran si e oni so kale funra e ore je kalo je kalo se rere ore o je kalo kalo se rere ore je kalo je kalo se rere ore je kalo kalo se rere ore je kalo je kalo se rere Feyan meta pere mo ti ri anugba mo ti ri anugba so ti ri anugba ore mo ri anugba o mo ti ri anugba mo ti ri anugba so ti ri anugba ore mo ri anugba o bo dada mo ti ri anugba mo ti ri anugba ore so ri anugba emi ti ri anugba o mo ti ri anugba mo ti ri anugba ore so ri anugba emi ti ri anugba o aha mo ti ri anugba mo ti ri ire gba ore sori anugba tori mo ti ri anu temi mo ti ri anugba mo ti ri anugba ore sori anugba tori mo ri anugba o oya se wa lokan ni leyin to ma la loyo emi lokan ni le wa to ma la loyo emi lokan ni le wa to ma la loyo emi lokan ni le wa to ma la loyo afa mo bi 100 in scholarship ilu oyibo emi lokan ni le wa to ma la loyo ma toju nle ma toju ara ma to toju awon ebi emi lokan ni le wa to ma la loyo olori re da emi re o Lọ́jọ́ tí ó dé.